Kù dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà ayérayé nínú àwọn ọ̀run agbẹ́yìnga fún ọjọ́ ìṣẹ́gun tí ẹ tún jẹ́ kí a rí o nínú oṣù kọkànlá. Ògo ìyìn àti ọlá ní forúkọ yín o, ọba tó pa wá mọ́. Ojí kan lù kan pa ọ̀pá kan wà wáyé, ògo ní forúkọ mímọ́ yín, àṣẹ yín lọ́ba fògo fún orúkọ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ láti ní ọjọ́ ìṣẹ́gun ní gbogbo ìyà gbogbo, kí ẹ̀yin Olúwa kí ẹ fún wa ní ìṣẹ́gun nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ kẹrìnlá oṣù kọkànlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé àwọn àǹfààní ìwà mímọ́ apá kìíní. Àwọn àǹfààní ìwà mímọ́ apá kìíní. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé Jóòbù orí ìkíní ẹsẹ̀ ìkẹwàá. Ìwé Jóòbù orí ìkíní ẹsẹ̀ ìkẹwàá tí ó kà báyìí pé ìwọ kò ha ti sọgbà yí i ká àti yí ilé rẹ̀ àti yí ohun tí ó ní ká ní ìhà gbogbo. Ìwọ bù sí iṣẹ́ ọwọ́ rẹ̀, ohun ọ̀sìn rẹ̀ sì pọ̀ sí ní ilẹ̀. Nígbà tí àwọn ọmọ bíbélì kíkà wà nínú ìwé Jóòbù kan náà orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ dé ìkẹwàá. Jóòbù orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ dé ìkẹwàá tí ó kà báyìí pé Olúwa sọ fún Sátánì pé ìwọ àkíyèsí Jóòbù ránṣẹ́ mi pé kò sí ẹni ìkejì rẹ̀ ní ayé ọkùnrin tí í ṣe olóòótọ́ tí ó sì dúró ṣinṣin, ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tí ó sì kórìíra ìwà búburú. Nígbà náà ni Sátánì dá Olúwa lóhùn wípé Jóòbù a bẹ̀rù Olúwa ní asán bí? Ìwọ kò ha ti sọgbà yí i ká àti yí ilé rẹ̀ àti yí ohun tí ó ní ká ní ìhà gbogbo. Ìwọ bù sí iṣẹ́ rẹ̀, ohun ọ̀sìn rẹ̀ sì pọ̀ sí ní ilẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ìṣẹ́gun. Oníwàásù nípa ìwà mímọ́ ni mí o. Kódà bí o bá ṣe fẹ́, o fẹ́ gé mi sí wẹ́lẹ́wẹ́lẹ́, èkìrí kọ̀ọ̀kan mi yóò sì máa pariwo jẹ́ mímọ́, jẹ́ mímọ́. Ìdí tí mo fi máa ń tẹnu mọ́ ìdí láti jẹ́ mímọ́ ni pé mo ti rí àwọn àǹfààní ribiribi nínú gbígbé ìgbé ayé mímọ́ o. Mo máa ń sọ díẹ̀ nínú àwọn àǹfààní yìí lónìí fún ọ. Lákọ̀ọ́kọ́, nígbà tí o bá mọ́, ìwọ yóò di kò ṣeé mú fún àwọn ọ̀tá rẹ. Nínú ìwé Jóòbù orí ìkíní ẹsẹ̀ ìkẹwàá, Èṣù wí fún Ọlọ́run pé mo mọ odi yí i ká. Èṣù wí fún Ọlọ́run tí ó mọ odi yí Jóòbù ká, ó sì mú kí ó máa ṣe déédéé láti má lè ṣe níbi. Odi iná máa ń yí gbogbo àwọn ọmọ Ọlọ́run tòótọ́ ká. Tí a bá gbé ìgbé ayé ìwà mímọ́, Èṣù kò lè ṣe wá ní jàǹbá kódà bí ó bá gbìyànjú rẹ̀. Èṣù gbìyànjú láti pa Dáníẹ́lì nípa sísọ sínú ihò kìnnìún. Ẹ̀wẹ̀, ó kùnà nítorí a kò rí ẹ̀ṣẹ̀ kankan lọ́wọ́ Dáníẹ́lì. Ìwé Dáníẹ́lì orí ìkẹfà ẹsẹ̀ kejìléníogún. Ní gbogbo ìgbà tí Jésù wà láyé, Èṣù gbìyànjú ní àìmọye ìgbà láti pa á, ṣùgbọ́n ó kùnà léraléra nítorí Jésù gbé ìgbé ayé mímọ́ bí a ṣe rí nínú ìwé Jòhánù orí ìkẹrìnlá ẹsẹ̀ ọgbọ̀n, níbi tí Jésù ń sọ èmi kì yóò bá yín sọ̀rọ̀ púpọ̀ o nítorí aládé ayé yìí ti wá o, kò sì ní nǹkan lọ́dọ̀ mi. Jésù ẹ̀wẹ̀, ó jọ̀wọ́ gbogbo ẹ̀mí rẹ̀ láti mú ìfẹ́ Ọlọ́run ṣẹ. Ìwé Jòhánù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹtàdínlógún títí dé ẹsẹ̀ ìkejìdínlógún. Nígbà tí mo jẹ́ olùkọ́ni ní yunifásítì ìlú Èkó, ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ mi wá bá mi ní ọjọ́ kan. Ó sọ fún mi pé òun lá àlá níbi tí àwọn ọkùnrin mẹ́rin ti na ìbọn sí òun. Nígbà tí ó jí, ó súré tọ̀ àwọn awòràwọ̀ lọ tí wọ́n sọ fún un pé yóò kú dandan ní ọjọ́ kẹtàlélógún oṣù kẹta ọdún náà. Ó pinnu láti lọ sọ́dọ̀ babaláwo àti ẹni tí ó ń pè ní wòlíì, tí àwọn méjèèjì sì sọ nǹkan náà fún un pé yóò kú dandan. Nígbà tí ó sọ ìtàn náà fún mi, mo sọ fún un, bí o bá fi ayé rẹ fún Jésù, ìwọ kì yóò kú o, ìwọ yóò yè. Ó fi ayé rẹ̀ fún Jésù Kristi. Jésù sì wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ nù kúrò. Ó sì lọ ní ọjọ́ kẹrìnlélógún oṣù kẹta. Ó sì wà láàyè. Mo sì rán an létí pé mo ti sọ fún ọ pé ìwọ kì yóò kú. Ẹ̀wẹ̀, ó sọ fún mi pé nǹkan àbàmì ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ yẹn o. Ó wí pé kò sí ẹni tó lè sùn ní ilé àwọn níbi tí òun ń gbé ní alẹ́ ọjọ́ náà. Bí oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ àbàmì ṣe wáyé. Ẹ̀mí ikú wá lóòótọ́ o. Ẹ̀mí ikú tọ̀ ọ́ lọ lóòótọ́. Ṣùgbọ́n kò lè fi ọwọ́ kàn án nítorí
odi iná ti yí i káàkiri. Bí ẹ̀ṣẹ̀ bá ń bẹ nínú ayé rẹ, èṣù lè ṣe ọ́ níbi. Ṣùgbọ́n nígbà tí o bá gbé ìgbé ayé ìwà mímọ́ nínú Jésù, èṣù kò lè fi ọwọ́ kàn ọ́ rárá o. Kókó ìṣe gbé ìgbé ayé ìwà mímọ́. Ọlọ́run yóò fún wa ní àǹfààní láti gbé ìgbé ayé ìwà mímọ́. Mọ̀ọ́dé-mọ̀ọ́gẹ̀, péńpéjú ni ojú ni àlàáfíà. Ibi tí a fi àdàgbà ọ̀run ṣíṣe kíkà ti ẹ̀ní sínú yẹn. Nígbà tí a máa pàdé ní ọ̀la, Olúwa yóò ṣẹ́gun fún wa nílé lóko lẹ́yìn odi o. Ó dàbọ̀.